orí rẹ̀ mo wá bọ́ dúpẹ́ f'Olúwa ọba ni ọmọ pọ̀pọ̀ lẹ́jọ́ délé ayé wọ́n ti kú wọ́n ti lọ wọ́n ti filẹ̀ ṣaṣọ́bora ó wí lẹ́dùnmọ́rè ọba mi lóní ọmọ ọbẹ̀ ọ̀gbẹ́gbẹ́ tó filẹ̀ ayé gbẹ́dọ̀ lóní ọmọ ọbẹ̀ mọ́ gbọ́ bí mo bá relé àwọn bàbá rẹ̀ gbogbo lóye ní yékéyékéyékéyéké Ògbómọ̀ṣọ́ nìyẹn ọmọ àjíjẹ kàkán tó mú kan yangan lélẹ̀ bàbá tó bí ọlọ́mọ ọmọ àfọgbọ́jà bí oṣù ọ̀dàrà ògbóni ń bọ̀ ọjà lọ lówó ẹ̀bọ ńlẹ̀ òṣèbírí làjàgùn gbàdé ń bọ̀ ṣe mọ̀ bá ń jà ó mi ò lówó ẹ̀bọ Olúwa níyì ó ti ṣọdún eléyìí náà foríjì ó pẹ́ láyé torí bó bá dọ̀dún rógbó àgbò bó bá dọ̀dún omi ní kásá ìwà mo bá níta ní nkọrin ewì látẹ̀kọ̀ mọ́ ń wí fún wọn Ọlámilékan ni mojúbà akéwì lèmi jẹ́. Mojúbà akéwì lèmi jẹ́ ó tún dìjọ́ mi. ọjọ́